Olúwa, kí ló wá ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ pé gbogbo ìkan kan wá ń dojúrú nínú ìjọ? Ṣèbí Ọlọ́run ló sọ pé ká fi ẹ̀mí béèrè ẹ̀mí. Then Matthew 7:6 ó ní má ṣe fi ohun mímọ́ fún ajá, kí ẹ má sì sọ ẹ̀ṣọ́ yín fún ẹlẹ́dẹ̀, kí wọ́n má bàa fi ẹsẹ̀ tẹ̀ wọ́n mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sì yí padà ẹ̀wẹ̀, wọ́n sì bù yín sán. Olúwa, mo fẹ́ yí àdúrà mi padà. Mo fẹ́ mọ èpò nínú àlùkámà nínú ìjọ mi. Mo fẹ́ mọ àwọn tó jẹ́ ti ẹ̀yin Olúwa. Mo fẹ́ mọ àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ti èṣù. Kí ìkan lè máa mọ irú àdúrà tí màá máa gbà tí mi ò ní máa fún wọn papọ̀. Àwọn tí tó yẹ kí n gbàdúrà ìrònúpìwàdà fún, kí n gbà fún wọn. Àwọn tó yẹ kí n ṣètúsílẹ̀ fún, kí n ṣe fún wọn. Àwọn tó yẹ kí n máa mú ẹsẹ̀ wọn mọ ọ̀nà òtítọ́ àti ìyè síwájú sí, kí n mọ̀. Olúwa, Bàbá ní orúkọ Jésù, Ẹ̀mọ́ ní orúkọ Jésù. Olúwa fi ìran ìjọ yìí wọ̀n mí. Olúwa fi ìran ìjọ yìí wọ̀n mí. Ẹ̀mọ́ fi ìran ìjọ yìí. Ẹ ṣé ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Ọ̀rọ̀ nípa ọkọ mi pásítọ̀ sínú ìmọ̀ ni bí mo ṣe ń bù bẹ́ẹ̀ ní sàn. Kò sí tí mi ti gbìyànjú sí. Ṣé ẹ sì mọ̀ pé obìnrin ni mí? Èmi sì lólórí. Ṣùgbọ́n gbàgbà mi mo ti gbìyànjú. Ọlọ́run ló mọ ibi tó ti rírú agbára náà pọ̀. Ìyá, gẹ́gẹ́ bí olórí, kí lẹ wá rò pé a lè ṣe sọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí báyìí? Òkú nìbọn rán. Ìyá, ẹ wá nǹkan ṣe sí. Ẹ sì mọ̀ mí gẹ́gẹ́ bí ipò mi nínú ìjọ ìpè olórí ni mí. Mo mọ tí ó ṣe tí n bá ti da ìrẹ̀wẹ̀sì bá ló bá tọ́ táwọn èrò wá síjọ rẹ̀ mọ́. Ẹ káre olórí. Àṣẹ gbogbo àwọn tí mo fẹ̀yìntì tí mò ń pè léèyàn gidi nínú ìjọ mi, àṣẹ gbogbo wọn pápátá ẹni èṣù ẹni ègbé ni wọ́n. Ìyàwó mi tájọ́ ń sùn tájọ́ ń jí tó yẹ pé òun ló máa ń fún mi nímọ̀ràn. Àjẹ́ ọ̀gá akọrin tó yẹ pé tó bá ti ń kọrin gbogbo ìjọ á máa jó tó máa mì tó yẹ pé ẹ̀mí mímọ́ máa sọ̀kalẹ̀. Àjẹ́ àwọn tó tún kù náà. Àjẹ́ tó lágbára. Olúwa, ṣé kò wá sí ẹnì kankan nínú ìjọ tó jẹ́ pé ó jẹ́ èèyàn Ọlọ́run? Ṣé kò wá sí gbogbo àwọn ìwàásùn, àwọn àdúrà tí mo wá tí wọ́n ń gbà níwájú yín Olúwa látijọ́ yìí, ṣé wá jẹ́ bí pé mo kàn kún mi sínú apẹ̀rẹ̀ ni? What? Fi hàn mí àwọn àlìkámà tó wọ́n jẹ́ ti tiẹ̀. Olúwa fi hàn mí. Olúwa ò ṣé. Ẹ wá wo nǹkan. Sísàṣà jẹ́jẹ́ mi ò tiẹ̀ lérò pé ó lẹ́mìí mímọ́ nínú. Òun náà wá yànfẹ́ nínú ìjọ mi tó wá jẹ́ àyànfẹ́ Olúwa tó jẹ́ pé ó funfun ó mọ́. Ọ̀rọ̀ ilé ayé mà lágbára o. Àṣẹ èmi tá a gbójú òkùnlé kò jẹ́ ní agbá. Olúwa, kí ni kí n ṣe? Ẹ̀yin ènìyàn ràn mí lọ́wọ́, ẹ má wò mí níran. Kí ni kí n ṣe? Ilé ìṣú mi o, ìyàwó mi àjẹ́, ọ̀gá akọrin àjẹ́, afàdúrà jagun gan tó tún pera ẹni kìíní, òun bá rẹ̀ tún yálé babaláwo kiri. Ó lágbára. Àbọ̀yè bọ́ sísẹ́ bàbá. Àbọ̀yè o. Ilé ọmọ mi. Bàbá. Ẹ wá jókòó sàyè. Ṣé ọjọ́ mẹ́ta? Jókòó. Mo ti sọ fún yín pé mo kọ́ lọ́ máa bẹ̀rù. Bàtà tí mo ti sọ fún ẹ o. Ó mà tọ́jọ́ mẹ́ta. Bàbá. Ṣé ò wá sí ìkan? Ẹ wo òkè TV ní ìyàrí tán. Kí ló tún bá wá? Ẹ wọ̀ ọ̀rọ̀ nípa ọ̀rẹ́ mi. Àjọ wà ní àfàjọ àjagun náà. A lọ sóòru, ó náà jí kí ohùn mi kó lọ sókè. Kí ló wá fẹ́ káwọn orúmọlẹ̀ ó ṣe fún yín? Ẹ ṣeun bàbá.
ṣe rí ọ̀rẹ́ mi tó wà níbí. Òun náà ń wò pé mo ṣe ń gbàdúrà tọ́nà ti ṣẹ́ ọwọ́ mi ti ṣẹ́ ìyanu pé kí ní kọ́ òun náà fẹ́ mú ní kó má wọ̀rí. Mo ní bàbá ń gbẹ̀jọ́ olójó kí mú wa. Wọ́n á fẹ́ jí kẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ mi náà. Kí n ṣe fún. Ọ̀kàrẹ̀ kan mọ́ káàkiri àgbáńláyé. Orúkọ rẹ̀ ti jẹ́ Pásítọ̀ Joshua. Á béèrè lọ́wọ́ àwọn orúmọlẹ́ni. Èé ṣe ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Nǹkan bí sí péré ni àwọn orúmọlẹ̀ béèrè lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni ti rí. Sórí kí náà ọmọ lójú rẹ̀ ń. Tá a bá ti fi ọ̀bẹ gbígbóná tá a fi yọ ọmọ lójú rẹ̀. Kíní dídú tí ń yí káàkiri tí ń ṣakuléètì káàkiri òun láyọ̀ òun lápò mọ́ṣẹ́. Láyé rẹ̀ bá dáa tó bá ti fi wẹ̀ ló bá tán. Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó ti tán. Ṣèbí ká ti ṣiṣẹ́ Ọlọ́run ni. Ẹ dákun ṣé èyí. Kí ni ọmọ lójú rẹ. Èyí àbí èyí ti bẹnu. Èyí ti bẹnu. Alàgbà á padà rí. Ìjọba ọ̀run fún ti dàfagbára wọ. Mo ní á padà rí wọn. Bàbá àpadà wà rí. Kò sí wàhálà. Ṣé orí fóònù ẹ̀ wà. Kí ni bẹ́ẹ̀ dàkú. Àwọn ló sì báyé rẹ̀ jẹ́ nínú ká yọ kíní nǹkan ọmọ lójú rẹ̀ ká yọ kíní dídú tí bẹ́ẹ̀ ká pò mọ́ṣẹ́ kó máa fi wẹ̀ iṣẹ́ ara ẹ̀ nínú iṣẹ́ ara ẹ̀ ní. Alẹ́ yìí náà sáá ni. Ìjẹ́ta mo dé bí alẹ́ ní. Ẹ̀jẹ̀ mi mo dé bí alẹ́ ní. Àná mo dé bí alẹ́ ní. Èní náà di sẹ́ńtì. Ẹ wọlé kẹ́kọ̀ọ́ mi fún mi fẹ́ gbowó mi. Ẹjọ́ kí ni owó yìí mi ẹjọ́ máa wá fún yín ní ìrọ̀lẹ́ ń bá ti dé. Ìrọ̀lẹ́ ọjọ́ wo? Ìrọ̀lẹ́ òní máa. Ìjẹ́ta mo wá bẹ ní ìrọ̀lẹ́. Àná mo wá bẹ ní ìrọ̀lẹ́. Èní náà sẹ́yìn ẹ̀dúró gan sẹ́yìn lẹ pa Jésù gan ni. Sẹ́yìn lẹ pa Jésù ni. Tí Jésù bá gbé yẹn lọ tà. Ẹ wo ìrọ̀lẹ́ ni o. Owó mi ò gbọ́dọ̀ kọjá ìrọ̀lẹ́. Tó bá kọjá ìrọ̀lẹ́, ẹ dá mi mọ̀. Màá gbàdúgbò fún yín. Tó bá ti dìrọ̀lẹ́, tó bá ti bí yín dá, ẹ má fún mi lówó mẹ́rin mi. Ready? Go! Olúwa, ṣàánú fún mi. Má jẹ́ káyé fi mí ṣẹ̀sín. Olúwa ràn mí lọ́wọ́. Máa ń pèsè fún àìní mi Olúwa. Má jẹ́ mú gbálẹ̀ olórí rẹ̀ jẹ́ kí ọlá ẹ̀ wọ̀n lára mi. Mami ẹ ká sọ ọ́. Báwo ni ẹ sá? Mami ó Fún fà yín. àlàáfíà ni. Ẹ wo nǹkan tí mo tẹ̀ wá sọ. Mo ti ṣe tówó skul mi, mo wá gba ìwò wọn jẹ́ kí n ṣẹ̀sáàmù skul wọn ti lé mi ò mami. Tẹ̀ máa lọ sùn, màá sẹ́ǹdì ẹ̀ sí ẹ. Mami ẹ má sẹ́ǹdì ẹ wọlé kẹ́kọ̀ọ́ fún mi. Màá sẹ́ǹdì ẹ̀ sí ẹ tẹ̀ máa lọ náà. Rárá, ìsúnmí ìṣe sùúrù mami, sùúrù ò ṣe. Ọlọ́run ni mo wà yìí, kò sówó kankan lọ́wọ́ mi ṣùgbọ́n Ọlọ́run ni á pèsè. Mami sùúrù ò ṣe é ṣe sùúrù tó fẹ́ bá ń ṣẹ̀sáàmù ni mami ẹ wọlé Kó tó kẹ́kọ̀ọ́ di fún mi. Monday tí wàá ṣẹ́dá mi lọ, Ọlọ́run ti lè ṣe ya. Ẹ wá nǹkan ṣe sí o, ẹ wá nǹkan ṣe sí o. Ọlọ́run mi. Ṣàánú fún mi lórí ọmọ mi kan ṣoṣo yìí, má jẹ́ fojú sunkún ẹ̀, ìsọ̀rọ̀ bá mi sọ̀bọ̀. Má jẹ́ kí n fojú sunkún ẹ̀. Nílé ìwé ẹ̀kọ́ wà kọ́lọ́run darapọ̀ mọ́. Ọpọlọ pípé ìmọ̀ pípé kò bẹ̀rẹ̀ sí í fún o. Àánú ẹ̀ bò lórí ìgbésẹ̀ tí mo jẹ Olúwa pèsè owó fún mi kí n fi tọ́jú ọmọ mi yìí o. Olúwa pèsè fún mi o. Jẹ́ kí n ní lọ́kàn fún mi o. Má jẹ́ ṣiṣẹ́ ilé ẹ̀rí lásán Olúwa. Má jẹ́ ṣe lásán o. Olúwa ràn mí lọ́wọ́. Afa babe. Báwo ni? Súnmọ́ bí ara sáfárà náà. So akàn ní pé ká béèrè àwọn èèyàn kan ní àràǹdì pé bóyá o lè mọ bíbẹ̀. So reason yẹn ta fi dá ẹ dúró. Bàbá. Ẹ pẹ̀lẹ́ ẹ kú rí. O tó wúlé bàbá. Bàbá ẹ wò. Sọ̀rọ̀ jagun labí nu. Ó sì dá yín lójú pé ó ní. Bàbá ẹ̀rẹ̀ inú mọ̀ pa lè mú obè fún yín. Ẹ̀ka rẹ̀ láyé owó kan lẹ̀ka ìfi ká àyà. Ẹ sórí rẹ̀ nù. Ẹ lówó ju Dangote lọ. Àṣẹ bàbá, àṣẹ. Tí n bá ti ṣe báwọn bàbá mi ti ṣe yóò rí bó ṣe yẹ kó rí. Tó Olúmọ̀sọ́rọ́ láfàkalẹ̀ lápolongo kápò. Ìbí títí lísàwọ́ lóde ìbí títí lísàwọ́ lóde ìbí títí. Ọ̀pàpà parada tí iṣu bá parada diyán tágbàdo bá parada dẹ̀kọ́ ó yá parada. Ẹ má bẹ̀rù ẹ sì má fòyà. Tá ẹ bá bẹ̀rù níbi tó ń dóògùn lédè yìí.
tó ṣe ìrọ̀ ọ̀bẹ ti bẹ́ lọ́wọ́ yín o ẹ gùn ṣàkàṣàkà ẹ gùn lọ́tún ẹ gùn lósì ẹ yọ bí skánà kọ̀ọ̀dù níbi tẹ́ ẹ bá gbà lọ fún.